ṣé ẹ rí láwùjọ àgbáyé àwọn ogun kan wà tó jẹ́ pé bó tilẹ̀ wù kí mọ̀húrú rẹ̀ ó tó kì í mọ̀ wáyé, kì í kú ṣe pé kò sí ọ̀tá igun kan tó fẹ́ kógun ja igun kejì, ó kàn jẹ́ pé igun kan ní làákàyè láti gbáradì ju bó ti yẹ lọ ni. ẹ̀yin èèyàn wa, gbogbo àsámọ̀ mi ó dá fòrògbàgbò, ó dá lórí ìlú Ayédùn àti ìlú Jàkúta ni. bí mo ti ń bá tán ọ̀hún bọ̀, mo láwọn ọmọ ogun Jàkúta gẹ̀ẹ́sì nígùn kàwọ̀lú Ayédùn, bẹ́ẹ̀ sì wọ́n bá kẹsẹ̀ bọ́lẹ̀ eruku aṣọ lálá, soníṣẹ́ wọn sì kú ti jẹ́ tẹ́lẹ̀ pé wọ́n ti ń kógun bọ̀ wá jà wọ́n l'Ayédùn. nígbà táwọn ọkọ̀ ogun Jàkúta wọ̀lú, kàkà kí wọ́n bá bẹ̀rù bójó ìgbọ̀n jìnnìjìnnì ẹ̀rù ọmọ ọ̀jẹ̀jẹ̀, ìdákẹ́rọ́rọ̀ wọn mọ̀ bá tí gbogbo nǹkan pa késekése. wọ́n wá dúró, wọ́n wòye lọ sálálú. ìdákẹ́rọ́rọ̀ yìí wá dàbí ìdákẹ́jẹ́jẹ́ pẹ́pẹ́yẹ sọ́rùn àṣàkóńkó tó gbọ́mọ rẹ̀ lójijì. àwọn ọkọ̀ ogun ìlú Ayédùn ti dúró wámú, àwọn àgbẹ̀dẹ wọn ti kó nǹkan ìjà kúnlẹ̀, ẹrù oògùn fì dùgbẹ̀dùgbẹ̀ lọ́rùn àwọn dìgbòlùjà. bẹ́ẹ̀ wọ́n ti káwọn ìwé àtàwọn obìnrin pamọ́ sínú àjàalẹ̀ tí ń sọ wọn. wọ́n tún fà wọn alamí sọ̀dọ̀ kiri kí wọ́n máa tọpinpin bó bá ṣe ń lọ. nílùú Ayédùn lọ́jọ́ tá à ń wí yìí, kò sẹ́ni tó ń sunkún, kò sẹ́ni tí ń bẹ̀bẹ̀, kò sẹ́ni kan nú wọn tí ń jáyà lólo bíi tàtẹ̀yìnwá. fún ìgbà àkọ́kọ́ láti bí odidi 60 ọdún, ìlú Jàkúta gbóṣù bàràbàǹdẹ̀ fúnlùú Ayédùn. bẹ́ẹ̀ ni wọ́n kan sáárá sí wọn, kì í ṣe nítorí àwọn ohun ìjà tí wọ́n kó jọ bóyá òun ni wọn ò rí rí, ṣùgbọ́n nítorí ọgbọ́n àtinúdá wọn. nítorí ipọ́n ti kẹ́kọ̀ọ́ wọn ò fẹ́ jìn sí kòtò lẹ́ẹ̀mejì. ṣé Yorùbá sì bọ̀ wọ́n ní ìjàmbá solè bí onílé bá tají. nítorí ìpọ́nilé ò ti gbáradì ilẹ̀ kí jàgùdà ó tó wọlé. ìgbáradì yìí gan-an ni tó bà wọn Jàkúta lẹ́rù ńjọ́ náà. ní balógun ìlú Jàkúta bá yíjú padà sáwọn èèyàn rẹ̀ ló bá wọn sọ̀rọ̀. ó lẹ́yìn èèyàn mi, olómùgọ̀mọ̀kọ́ làwọn tá a wá bájà lọ́tẹ̀ yìí. ó láwọn ará Ayédùn jọ̀hún larùpá àfẹ́ wá dìgbòlù. ó ní ṣùgbọ́n àwọn ará Ayédùn tèmi ń wò ń wájú mi yìí, ó níwọ̀n èèmọ̀ ṣakin dánidání mọ̀. ó láwọn tí mò ń wò yìí ti ta mọ́ra. ó ní nínú ọkàn wọn gan wọ́n ti ṣetán àti borí ogun láì tí ìsọkò jà. báyìí làwọn jagunjagun ìlú Jàkúta tí wọ́n ti lérí léka tẹ́lẹ̀ páwọn ó sọ̀lú Ayédùn dahoro, tí wọ́n ti tọ́lẹ̀ lápáwọn ó sòkè dilẹ̀, ni wọ́n bá yíjú ẹṣin wọn padà tí wọ́n fìtìjú lọ. báyìí ni ò ṣe sí ìtàjẹ̀sílẹ̀, tẹ́nìkankan ò sì faragbọ́ tánú ogun méjèèjì. èèwọ̀ olùgbọ́ mi, kì í ṣe gbogbo ogun tó gbóná jù láyé ńlá borí látara àjà. ọ̀pọ̀ ogun bẹ́ẹ̀ lèèyàn á máa fi làákàyè jà. béèyàn bá gbáradì tó ń gbà míì gan, ogun àti mọ̀ ṣẹ́ kó tó bẹ̀rẹ̀. gbogbo ẹ̀yin adarí wa, ẹ̀yin olórí ìlú, ọ̀rọ̀ yìí mọ̀ kàn yín. bẹ́ẹ̀ bá ṣègbáradì tó yẹ, àwọn ẹni bí fàpòsùn òrò lẹ́ẹ̀mejì kí wọ́n tó dìgbò lùlù. bí wọ́n bá mọ̀ pé kò sọ́nà àti mórí bọ́, wọn ò rò dáadáa kí wọ́n tó ṣòro. ẹ jọ̀ọ́ ẹ bá mi pín fọ́nrán yìí ká kó lè bá àdọ́dọ̀ àwọn aláṣẹ kí gbogbo wa lè ṣàṣọ̀forí lóṣù ká. kẹ́ ẹ sì tẹ̀lé mi.